selikadawa. Jehovah afarami afaromi awawa. Falibulimi bulimi mahoma awawa. Gbọ́ mi níbikíbi tó o bá wà. Àìdá o gbàgbọ́ àbó o gbàgbọ́. Typing àmì ni mo fẹ́ jẹ́ kó tẹ̀. Kó dẹ̀ rí sí ẹ̀fẹ́yàn kan péré. Bí a bá tọ̀nà nínú òkùnkùn, òkùnkùn á paradà, á di ìmọ́lẹ̀. Ẹni tí ń bẹ nínú ilé á ríran. Mo tọ̀nà nínú òkùnkùn yìí lónìí yìí. Gbogbo ojú tó wò mí tó rí àmì ṣe. Lórúkọ Jésù Kristi, olóore máa ríran rí ọ. Gbogbo ẹ̀yin tẹ́ gbógo dání. Ya bikuli arabita hola. Ya asadi hilimi. Kulibura batabu ajalele gimi ributa bu afulala mimi. Gbogbo ẹ̀yin tẹ́ gbógo wáyé tí arúgbó ilé yín sọ pé àwọn ò ní jẹ́ rógolo. Gbogbo ẹ̀yin tá kọ ògo mọ́, ṣùgbọ́n tí ayé dààmú ìpín ògo yín tí wọ́n sọ pé kọ̀nà tẹ́ fẹ́ gbégbà. Mo wí lórúkọ Jésù, irú arúgbó bẹ́ẹ̀ ilẹ̀ máa kánjú gbé mi lójijì. Gbogbo ẹni tó rí ògo rẹ̀ ṣáájú rẹ̀, tó ní wípé àfi kóhun pa ọ́, kóhun tó jẹ́ kó tó rí ògo lò, tó sọ pé àfi tó o bá kú kóhun tó rìlíìsì ògo rẹ̀ fún ọ. Irú ẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù, ayọ̀ fix àlàáfíà lára rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa gbogbo ẹ̀dá alààyè. Bí èèyàn bá tọ̀nà nínú òkùnkùn, gbogbo ojú ló máa mọ̀ wípé ìmọ́lẹ̀ rèé, ó yàtọ̀ sí òkùnkùn. Gbogbo ẹ̀yin tẹ́ rí mi wò látòní lọ, tẹ́rí typing àmì ṣe tẹ̀sí rí sí ẹ̀. Afàyànmọ́ àti ògo rẹ̀ afàjáde kúrò nínú yàrá òkùnkùn. Ó yá lọ pàṣẹ níbi gíga. Ìbòjú tá fi bò ẹ́ tó lórí òfin rìnà rí ọ aka kúrò. Ìwọlẹ̀ rí ògo kan. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.